العاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. صلاة وسلاما على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحابته الذين أحيوا سنته على طول المدى، ثم أما بعد، مكي بابا و مفتي الديار ادا كون واتيا واني بيني اوسان يي اي تي او مي كي امو لو لي ني بي بوغون تي اولون با سي ني كاري لي او يي كيان ما يي بوغون تي او با جا كاري لي ها اوري يبو هايا بوبو e lo be won e riru e e tun lo be won e riru e eyi won kari ile nu amore tolorun o ba se ni kari ile o ye kin yan mo ye e e da ku mo fi si abe hadith qudusi ti mo fe ka mo lo le ni osan yi idha ata'ani abudi raditu anhu o wa ni wa idha raditu anhu baraktu fihi wa fi atharihi bo se dun to yi bo se dun to yi lo da won ni ni ma won wa trace e pe mo lo ti wa a wa di pe ah sa won to bi wa l'olohun se alubarika fun to po yi baba mufti diyar mo n gbe ti si won lenu pe ka yonde mi kin ma soro tori pe awon na ni almudiful akbar في هذه الأفلة المباركة الميمونة طال لجو أكبا نبي تاوي بابا مفتيني او مبسوكي بغوري طولون وباشي نكاري اللي ايام ما جوويني يقولو دي ابي وانتي بي ني بابا افاني وان نلي يا افاني ويس اي نكاني بابا ولاتي غابا سيسيام ما ti bi ta wa yi wa laarin e mejeji na l'olohun ko mo gbe lati le baba o dele ya e da kun gbogbo yi tin pa nitan ye nti o ba ye ko wa ri mi na idha ata'ani abudi raditu anhu e da kun e jana ti awon baba na ti won se wahala tan ja alubarika won إذا أطعني عبدي رضيت عنه رضيت عنه سبحان الله بيرو مي با شتمي اوا بابا يا شوالا اوا يا هنا شوالا اوا يا تي وون ما تانتالايزا تي وون ما شوب رايت خدا اما سو با اوا ياو اوا يا تو شي بي بريميتيف ايديز وون لاجو وون غو لو تانتالايزا يا تي لو تانتالايزا لو بي مفتي الله لا أطاعني عبدي رضيت عنه أولئك قوم وإن بنوا أحسنوا لبنا أولئك قوم بابا فرصة إلا قوم بنوا أحسنوا لبنا وإن أهدوا أوفوا وإن أقدوا شدوا وإن أهدوا أوفوا وإن أقدوا شدوا وإن أقدوا شدوا baba wa janesi na wa ni joko yi e da kun ma binu mo fe gbe to office le die ni to ni nta je lona la wa lo be nta bi ta pada dari sina ni idha ata'ani abudi raditu anhu ati lo aye de bi pin to ba wo kalu ko ma se oda to ba se ko bini na ni to ba wo ma se ama to ba se ko be o fe gbiri mufti yi se bo ni ya mufti na ti se lodo de oko e awon ya ti won lo tan lo aye ko lo primitive ideas won laju na won ke na won pe ni Kilimanjaro won orokun le gbe won lo Allahu akbar in bana wa asalu libina Allahu akbar Allahu akbar wa in ahadu awfu wa in aqadu shaddu awfu wa in aqadu shaddu osibita lo nile larubawa gbogbo e la lo baba ni a ma ka ese mufti ti egun pupo
baba ni a ma ka me ni meji meta mo ti doya ka to merin la gogo ba ti wa lohun na tuntun wo la mude ah di tuntun kan mo wa nta baba yen se kale na la tun bomi si Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar wa in ahadu awfu Allahu akbar awfu wa in aqadu shaddu elakun asire wa won na niyan awon ta wi ulaika qaumun wa in banu ahsanu libina ulaika qaumun in banu ahsanu libina gbogbo ti won makale nje won ti makale oyinrin titi disin wa in ahadu awfu awon baba ta wi yin tan ba la won se nu le ngba te nikan kun o si nbe baba de ta na won ma se wa in ahadu Allahu akbar awfu wa in aqadu shaddu idha atani abudi raditu anhu beru mi ba se temi olohun raditu anhu mi olohun wa yonu si e wa baba jona olohun nbo lati ba won sasana lati ba won sasana lati ba won won si meko laaro pelu kangu eyi to eyi to da junu je tan ma je na ni tu ati gbegi won tun wa fori si la ilaha illa allah la ilaha illa allah baba musa ba indi pe lodo olohun allahu akbar eda pe je wa ogun ti won bile awon baba ta wuya ta won aya jona lohun e won ti won bile kila wa nbile loni won be ngoro awon yawo eda kun aluma nabi muhammad ah ni ta ja si ni joko yi e ja ran si awon tana awon to se pe nton ba wi folohun pa won se ni kokoro na won ma se ni gbangba allah nta fi wa tele won ni pe ko si nta se ti o ni lesan enu baba alaji agba mo ti gbo allah won ni baba kan bo me wi lowo omo yen se babe baba wa mu bla la yin wan na omo yen o ko se me ni ko se meji yo fa babe lese i wan fa baba lo i wan fa lo ngbo ba to fa baba yen debi kan nu le won baba yen wa ni o to ma fe ni si ibi to won na mo fa baba awon de ni subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin walhamdulillahi rabbil alamin النبي محمد صلى الله عليه وسلم عليكم يا نور الله وتعالى وباشي حمد التجاني رضي الله تعالى عنه ودان شيء الحاج ابراهيم النياز نياز رضي الله تعالى عنه شيخ ابو بكر الصديق المسكين بالله صاحب الادراك رضي الله تعالى عنه وابا و صاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله العلوري أكرمته الله برحمته آمين وبابا ومرؤوم ومفتي الكبير فضيلة الشيخ كمال الدين الأدب رحمة الله عليه ألهم ولا بابا باباتيا داركو تعترفون بابا عبد الله بني كالي Lẹ́nàdọ̀ lọ bàbá wa ajánáṣẹ́ àgbà ọmọ ìlú lọ láti gbogbo àgbègbè rẹ̀ sí ọlọ́run láwọn tí tara wọn jáde wọn gbélé ayé tí wọn ṣe dáadáa gbogbo àwọn ọlọ́mọ ọlọ́run wá fi ẹ̀yìn ṣe ẹ̀yìn wọn ọlọ́run jọ bàjẹ́ o pẹ̀lú gbogbo ẹ̀mí àti àláfíà ara ọláìtàn nàbí wa muhammad mo kí ìdálẹ́ samad godric dutch ọdẹ láti sheik abdi latif kamaldin fún wọn gbogbo ẹ̀mí àtàláfíà ara ọ bá fi sọ rẹ kó fi sọ wọn. òkè kàlẹ́
and a Ustaz Doctor. Professor Asheke Abdigeni. Where are you going?
to back here ti o jina ato o ni o da ninu ato awon ni olorun eni mi ma ni won bawo lo mo ti o da fi wa se to si won ni ku se bi nti o da e de ni bi olorun ko wa fi nti o da bawo lo mo se se bi nkan ti o da a se to mo ti o bi ti o da ni joko ti سنة يا يدا يا لو يجيكي و قتي ما تلومي يا توى سيسني اما سي انا نو انا تي مانزابا سي انا يبي ويزابا عدي كاي يجي تو
Ibe
Wagbe Makison si baba wa imamu ni mara abile ni to fi ke lo ni ka lo gbe bayi o gbe ti ba mu o fa na wa so awon ba ta fa na fe so ni de o so pe lo awon ibu bi e ni pe a ka ru pe e to di ibu be ru pe a ka ru kun nile yi e pe o so ba awon su fi wo e pataki ru won tun ti wa ba de bi oda won wa yeye run o fi bo ati yeye run ni ilu Ilorin yi ilu eside ni ilu Mada onima ko be oya on wa ma ni pe o won ibi to gba fa tu lo ni pe immunism e pe mi amu awon eyan si leru se pe won tun mu won leru se pe ori erun kiki I don't know. Red carpet. I will run by tough fine. Et si be ko ma je nu ire la mo fori kan nitori gbogbo aye ni wo life ni. E tun be si. Ito ba de ti mu yi pe bi ta ti kirunu. E wa mu standi si waju bayi. E wa gbe mike e ti bo yo wa je waju imo. Ko ni di pe ni ka lo fe mu dani. Ẹ kò ní bẹ́ẹ̀ èyí tí wọ́n kì báyà wireless tí ó pick tí mo báyà ọmọ àgbọ̀ tí ò ní já sí pé ẹnìkan ní ọlẹ́sẹ̀ mo dá ní tí ó máa ràn wá lọ́wọ́ lórí ẹ̀ ọ́ pàtàkì ká mójútó kí wọ́n tó máa wá náà fẹ́ kọ̀rẹ́tì wa láìpẹ́ àpọ́tẹ̀ ẹ̀yọ pé kí kọ̀rẹ́tì ọ̀hún náà wọ́n sàn sọ láì fi wà ní. Nítorí aráàmù tí wọ́n ti ń kírun táwọn lọ àwọn kan dúró láwọn ọlọ́pàá ṣùgbọ́n tó lóhùn kẹfẹ́ ní. Àmọ́ wọn ò gbọ́dọ̀ kírun nítorí pé gbogbo wa ni a máa kọ́ ìdá ìrun ogun ó ní odidi àyà nínú àkùránì ní pé tí gbogbo yín bá ní ẹ kírun lẹ́ẹ̀kan náà ó sì ṣe é lọ́sẹ̀ àwọn tọ́ ìfà kẹ́ni ọ̀kọ̀ọ̀kọ́ kí. Àwọn akọ́ máa sọ wọn tọ́gbọ eléyìí bá kíta àwọn mí ọ̀nà wo àwọn tí wọ́n ti kíta náà wọ́n dúró so káàrin ní aráàmù tí mo gba àwọn ọlọ́pàá wọ́n dúró gangan àwọn oníkìnnù. Òyìnbá kò ń tàn fi hím. Ẹ̀bẹ́ ni. Wọ́n kò ń ta láwọn ọmọ sọlá. Àná màmá lónìí. Fàlìtẹ̀ kò ń tọ́ ìfà tó mi ni mo máa kà wàlíyà wòdó asílẹ̀ àtàhọ́rùn. Fàyíṣà sàjàdù fálẹ̀ ẹ̀kúnú mi wá rọ̀ ìgò. Wọ̀lìtà ti tọ́ ìfà tún ní òkúrọ̀ lámú yusọ́lù fálẹ̀ yusọ́lù máàkì. Wàlíyà wòdó ìṣirà ọ̀hún wá sílẹ̀ àtàhọ́n. Wàdà lọ́dínà kábàrọ̀ láwọn tẹ́kìlì bò náà ni àṣìlẹ̀ àti kọ́. Wàdà lọ́dínà kábàrọ̀ láwọn tẹ́kìlì bò náà ni àṣìlẹ̀ àti kọ́. Wàá mú ti àti kọ́ Bayẹ̀mí ìlú náà lé kọ́. Mẹ́ìlà tá ọ̀ wá ìlà tá. Àpòpọ̀ kan ni ọ̀dà ìlú. Aleikum inkana bikum azam min matori aw kuntum marido antado aslihatakum wa khudhu hizrakum inna allaha a'adda lil kafirina muhina asi wa yo ti la gbogbo re le lona ti o ni sita sa dudu nbe lọ́nà àrọ̀rùn tí òfin ní ni wá lára kéṣebì kan kéékèèké yìí ni a ti mọ wá tú àṣírí ara wa láà máa faṣọ ìyá nítorí wípé a fẹ́ tajà lórí facebook ẹlòmíì fẹ́ẹ́ ṣe ní facebook ní ìṣẹ̀ṣẹ̀ torí ọlọ́run followers ni wá àti tó fẹ́ jẹ́ followers no ìka kéékèèké òun tó bá a bá ṣàkíyèsí
صلى الله عليه وسلم لا إله إلا الله
رسول الله صلى الله عليه وسلم لا أتاهيات الله الزاكيات
الطيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله آمين ومتى متى آمين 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 ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وهدنا جنة الأبرار يا عزيز يا غفار يا رب العالمين آمين Imam Mustafa Ojagoro Imam Salih Mustafa Alara Ikamudima Ojagoro Tibao Imam Salih Mustafa Alara Ikamudima Baba Baba Atati Seyo Tibao Imam Koro Sayadu Okolo Tibao Imam Koro